Mo ni wi fun gbogbo mu ti mu wa ni BISI Ologe TV ni e mo wo BISI Ologe Show gbaju gbaja ni won o be ba ri won mo ni dandan ni e fe ba won se BISI Ologe fun ara re nko omo namu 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 loro oke ase un loro okun niran baba to bi won lomo BISI Ologe ara wa lo binrin adumo do ara wa a fije le wo binrin to mo ya yi ti gbogbo ilu nfe ni ani abe okuta tende ori apata won fi se le mo ni e wa logun yan lebe loro ka okan mi ni jo mo ni e wa foro yan mi nle won ni e ja lo ni booking gun yan lebe kin ro ka okan mi ni jo mo gun yan lebe ton mo ro ka okan mi ni jo nile baba to bi won lomo ani kaka kan foro yan nile igi pelebe na gbele la omo sala ti fo wa le jo bomi oro mi o ko ge oro mi o mo ko pe abeke mo ni gbogbo yin patapata ire loju wa yo mo ri re loju owo yo mo ri BISI Ologe Show ni e mo 36 ke mo wo